kájọlọ ò sinmi kájọlọ nílé Alábìkẹ́ ò sinmi kájọlọ. Òṣùpá Akéwì mo tún ti dé bí ṣe mi o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o. Mo dé kùtù àì bí èjì ìyálẹ̀ ẹ̀ta. Mo dé mo fẹ́ fọhùn ẹnu mi. Owó ẹ mọ́ kó jíire lò pọ́lé o. Mo ní bó bá wà fèrè máa jókòó jíire ní sàrẹ̀. Owó ẹ mọ́ kó jíire nígbó. Bó bá wà fèrè máa jókòó jíire ní sàrẹ̀. Bẹ́ẹ̀ mọ́ jíire bí ò jíire mi ò mọ̀. Bálàjà Fátímọ̀ Alábìkẹ́ ọmọ lọ́lá bá ti jíire abùṣebùṣe. Ọmọ wọn ló mọ àránṣẹ́ bẹ́ẹ̀ lé ní àbòròdó. Òkú ọdún òsì kó àṣeyẹ. Àṣẹ ìṣàmọ́dún lágbára Olódùmarè. Mo lọ́dún ayọ̀ ọdún dùnú o. Ló mọ báwọn ṣe lágbára Ọlọ́run ọba. Orógbó ló ní kó gbó o. Obì ló ní kó bí kú dànù. Ara pápá lábẹ́ tù kìjàkìjà lábẹ́ sí. Òjòjò ní sowó kọ́mọ́lé náà jà kókókó lárọ̀ tá lé. Òkú ọdún o. Mo ní kú ní bámbẹ́ lòdì àyà fún wọn. Àrùn níbẹ̀ lòdì àyà fún wọn. Ìbànújẹ́ ní bámbẹ́ lòdì àyà fún lágbára Ọlọ́run ọba. Màámi Alájà Fátímọ̀ mo wá ní kó gbéra lẹ̀ kó dìde ó dilé àwọn bàbá rẹ̀. Ṣó ní máa ní ṣó ní máa ní ṣó ń pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ mọ̀ àrán ní ìṣẹ̀lẹ̀ o. Mọ̀ gbọ́ bí ti kó kí láwọn bàbá rẹ̀. Ọ̀wàrà ló ti ń bọ̀ wá dẹ o. Ọ̀wàrà ló ti ń bọ̀ wá lẹ̀kẹ̀. Ọ̀wàrà ló ti ń bọ̀ mẹ́gún dání o. Egun ṣégété ṣebó náà ní ìsàwòrò òde. Ọmọ ọ̀gá nájà mọ́ gbọ́ o. Ọmọ onígbà ìdè. Ọmọ awọ́sọ́ gẹ̀rẹ́ lójúde ọ̀lẹ. Ọmọ lánàá ọ̀ka o. Ọmọ awọ́sọ́ gẹ̀rẹ́ lójúde ọ̀lẹ náà kó kílé àwọn bàbá rẹ̀. Ọmọ ọjọ́ mẹ́fà ń ò jẹyọ lọ́wà. Àtá ẹjọ́ mẹ́sàn-án dùn ún gbọ́ngbọ́n o. Bí ẹni yáyìn nílé àwọn bàbá rẹ̀ lórí o. Ọmọ òjòkú ọmẹgbẹ̀wò ràn náà kó kílé àwọn bàbá rẹ̀ ni. Òjòkú bó nílé ò bá lè jó mọ́ o. Máa yá mẹ́gbà wálé aráyé ṣe bí ó lóko ni. Ọmọ wọn ló mú àrán mọ́ gbọ́ o. Ọmọ ló mú àpè ìran ọmọ lọ́rọ̀ agogo àsìgbà lọ́nà tó mú. Ọmọ béwúrẹ́ bá sọnù ló mú jọ sí o. Wọ́n ní ẹ̀ mọ́ ṣe mú lọ wá bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́ràn. Adìyẹ òkùnkùn ló sọnù ló mú jọ sí o. Wọ́n ní ẹ̀ mọ́ ṣe mú lọ wá bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́yẹ. Àmọ́ tí wọ́n dé àrọ̀ gbọ́dọ̀ bá sọnù ló mú jọ sí o. Wọ́n ní ẹ̀ mọ́ ṣe rẹ̀lẹ̀tẹ̀ wá ẹlẹ́sìn ni ẹran wá pé èmi nílé. Èwù yẹn dómò dọ̀tún àṣẹ̀ṣẹ̀gùn yẹn dómò dòwú bá ń tẹ̀ o. Ìwọ ò sì mí èmi ò sì ọ́ tálẹ́ fi mọ́ báwọn ló mú jọ sí o. Lé àwọn bàbá tó bí ọlọ́mọ ó kú ọdún òsì kó àṣeyẹ. Àṣẹ ìsàmọ́dún lágbára Olódùmarè. Mo lọ́dún ayọ̀ ọdún dùnú o. Ire gúúsù ni mo pè o. Ire àréwá o. Kàn wá fìlẹ̀ rẹ̀ ṣe bùgbé. Kàn wá bọ́ dẹ̀dẹ̀ rẹ̀ ṣe kalẹ̀ ọjà rẹ̀. O ti sọdún èyí òwú ni. Ó ṣe tẹ̀mí sí nínú owó, nínú ọlá, nínú àlàáfíà ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ ni. Rọ̀fíà lónìí.